Ẹ̀yin aráalé, ẹ wò ó, kò síṣẹ́ kan tí ò ní wàhálà títí ẹ̀ o. Ẹ wò ó, irú ni wọ́n ń ṣe yìí bí a ti ń ṣe irú ní ilẹ̀ wa. Òun ni ẹ̀ ń wo àwòrán rẹ̀ ní ojú fọ́nrán yìí. Ẹ wò ó, wàhálà náà pọ̀. Òun ni wọ́n ń bù láti orí iná yìí o, tí wọ́n ń dà sínú ẹ̀rọ láti lọ̀ ọ́, láti bá a fi bó àwọn èpo ara rẹ̀ kúrò kó bá a fi lè di funfun tí à ń jẹ. Wàhálà náà pọ̀. Ẹ wo ọmọ kékeré yìí, òun ló ń bomi sí tó ń fọ̀ láti inú ẹ̀rọ ìgbàlódé eléyìí tí wọ́n fi ń fọ irú. Wọ́n tiẹ̀ tún ní àwọn kan tún máa ń fi ẹsẹ̀ fọ̀ ni, ṣùgbọ́n ẹ̀rọ ni àwọn ń lò láti fi fọ̀. Òun lẹ̀ ń wò nínú lójú àwòrán yìí bí wọ́n ṣe ń fọ̀, òun lẹ̀ ń rí tí àwọn èpo ara rẹ̀ tí ó ti ń bó dànù. Òun ni ọmọ kékeré yìí, òun ni nǹkan tí ó ń ṣe yìí.